ajé ògúngún sọ lèmi fẹ́ o mi ò wá àwọn owó píníṣín owó kéékèèké o. A journey of a mile starts with a step. Don't go to where didn't start yesterday. Khadija, will you leave this place in a minute? Birds flying high. Be my wife. How I feel. Ṣé o bá mọ̀ ṣe wáyé? Ìfẹ́ ti so wá pọ̀, kò sí nǹkan tó lè ṣe sí. Ṣé wo ò tí ì gbọ́ wípé ọmọ tí ò bá ti kàwé ẹrú ẹgbẹ́ ló ṣe? Kí ló dé tọkàn yín láìkí wàhálà gan-an? Láì jẹ́ fi dàbí. Kí ló dé? Gbogbo owó tí mo ná lé ọ lórí kọjá tẹ́tẹ́ ni mo fi ta. Wọ́n jẹ́ yín jẹ́ màá ti mọ resort. You don't call me daddy. You're making me feel old. Call me my baby. Ẹ má bínú ẹ dákun tó lọ lọ. Ẹ dákun. Kí ni nǹkan tó máa ń ṣe ọ́? Kí ló ṣe ọ́ tọ̀ tí ẹ̀ já rárá? Ṣé ìwọ ló dọ̀bálẹ̀ fún ọkọ ọmọ ẹni? Àbọ̀kọ ọmọ ẹ ló máa dọ̀bálẹ̀ fún ọ ni? Báwo ni ọmọ pínísì yẹn ṣe lóyún mọ́ yín lára? Tí anybody yín ní yóò dẹ̀ fura. If I can hear you well, ọmọ yẹn ní oyún, ó dẹ̀ ti ṣe.